Ǹjẹ́ o tilẹ̀ gbọ́ ohunkóhun rí nípa èròjà aṣaralóore adigunjalè antioxidant tá ń pè ní Jobelyn? Olúborí èròjà kan ṣoṣo tí orílẹ̀-èdè wa Nàìjíríà gbé jáde lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ìjìnlẹ̀ science èyí tó mu di ìtẹ́wọ́gbà nílẹ̀ Amẹ́ríkà, Britain, Germany àti àwọn orílẹ̀-èdè ilẹ̀ Adúláwọ̀. Akọni kan ń láwùjọ òkúta, bẹ́ẹ̀ ni kò sírú iyọ̀ láwùjọ erùpẹ̀. Ògúnnẹ́gbòǹgbò tí máa dátọ́ lẹ́nu ògbìn ni Jobelyn nípa dídá àgọ́ ara ìdápadà sí bí Olúwa ti dá a. Lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbà, ẹ wá jẹ́ ká máa kíyèsára fáwọn ayédèrú ẹ̀dá nítorí pé arúmọjẹ lásánlàsàn ni bá a bá rí ẹnikẹ́ni tó ń polongo ohunkóhun wípé ó ń ṣiṣẹ́ Jobelyn. Ìrọ̀ funfun báláwú ni wọ́n ń pa ẹyẹ bí ọ̀kín òpé méjì. Jobelyn nìkan ni ìwádìí ìjìnlẹ̀ science dájú sáká nípẹ̀ láti iléeṣẹ́ Etorefa Product Limited. Tojúlé kọkànlá òpópónà Dípẹ́ Olú ní sọ̀dọ̀ òpópónà Ọbáfẹ́mi Awolowo Lẹ́kùn Kẹjà. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro èyí tó jẹ́ pàtàkì nínú àwọn ìṣòro táwọn ọmọ sickle-cell máa ní ni pé ìwọ̀n ẹ̀jẹ̀ wọn tó wà lára wọn kò tó bí ó ṣe yẹ kó tó láti bẹ̀rẹ̀. Tí wọ́n bá tún wá lọ ní àìsàn ibà pẹ̀lú ẹ̀jẹ̀ yìí á tún wá lọlẹ̀. Eléyìí jẹ́ pàtàkì nínú ìṣòro tí wọ́n máa ní. Jobelyn, a ní ìdánilójú pé Jobelyn á dá ẹ̀jẹ̀ padà sára. Tí ìṣòro ẹ̀jẹ̀ bá ti kúrò nínú àwọn ọmọ tó bá ní sickle-cell, a rí pé ọ̀rọ̀ wọn á ti fúyẹ́ díẹ̀. Lẹ́yìn eléyìí, a ṣe ìwádìí kan ní College of Medicine ti UCH ní Ìbàdàn. Wọ́n wo bí antioxidant ṣe rí lára àwọn tí nǹkankan ò ṣe. Wọ́n tún wo lára àwọn tí wọ́n ní sickle-cell. Àrùnmọ́lẹ́gùn wọ́n tún wo lára àwọn tó jẹ́ pé wọ́n ní tí wọ́n ń pè ní crisis. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá ní crisis wọ́n rí pé ìwọ̀nba antioxidant díẹ̀ ló wà lára wọn. Gbogbo ìwádìí tá a dẹ̀ ti wá ṣe nípa Jobelyn, a rí pé Jobelyn òun ló ní antioxidant tó pọ̀ jù nínú gbogbo oògùn tó wà ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Kì í ṣe Nàìjíríà nìkan ò torí ibi tá a ti ń ṣe ìwádìí yìí, Brunswick Laboratory ni wọ́n ń pè ní Amẹ́ríkà. Eléyìí fi hàn wá gbangba pé tí a bá ń lo Jobelyn fún àwọn ọmọ tí wọ́n ní arúnmọ́lẹ́gùn, a rí pé ìṣòro yìí á dínkù. A ti ṣe ìwádìí lórí Jobelyn láti fi mọ bí Jobelyn ṣe ń dẹ́kun ìrora àti tí à ń pè ní inflammation. A ṣe ìwádìí yìí náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. A fi Jobelyn, a fi ojú ẹ̀ kojú ibuprofen àti oògùn mìíràn. A rí pé Jobelyn ó ṣiṣẹ́ dáradára ju ibuprofen. Eléyìí ó tún fún wa ní ìfọ̀kànbalẹ̀ pé tí a bá lo Jobelyn, irú ìṣòro tí àwọn ọmọ máa ní tí gbogbo ara máa ro wọn tó ń pè ní crisis. Àwọn tó bá lò ó láàrin ọjọ́ kan sí méjì tó bá tiẹ̀ wà nínú crisis, a rí pé gbogbo crisis yìí ó máa lọlẹ̀. Gbogbo àwọn dókítà olóyìnbó, àwọn dókítà ìgbàlódé ni wọ́n ń lo Jobelyn. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni wọ́n máa jẹ́rìí sí pé nǹkan tí mò ń sọ yìí òtítọ́ ni. O sì tún lè rí àwọn egbòogi ajẹ́bí idán rẹpẹtẹ nílé-iṣẹ́ Etorefa Product Limited lójúlé kọkànlá òpópó Dípẹ́ Olú ní sọ̀dọ̀ òpópónà Ọbáfẹ́mi Awolowo Lẹ́kùn Kẹjà. Àwọn egbòogi bíi abalaria tó wà fún ìtọ́jú ibà, flobiotic tó ń kojú àwọn àìsàn tó ń bá ọkàn jà, benafen tó ń gbọ́ àìsàn arúnmọ́lẹ́gùn, lumbar care tó wà fún ìtọ́jú egungun ẹ̀yìn, benabiotic la fi ń bá gbogbo kòkòrò ara jà, erect aid tó ń fọmọ ọkùnrin lágbára àti àwọn egbòogi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Atúgbèdè o, Jobelyn, nǹkan kàǹkà tí a yọ jáde látara ọkà bàbà, èyí tí a kalẹ̀ ṣiṣẹ́ lé lórí, tí a sì rí àrídájú rẹ̀ pé òkè apátákìtì ni nínú àwọn èròjà adigunjalè aṣaralóore tí olóyìnbó ń pè ní antioxidant. Jobelyn yóò ṣàfikún ẹ̀jẹ̀ sára rẹ, okun àti agbára wá jẹ́ tiẹ̀. Jobelyn ni gbòógì amáradá ṣáṣá fún lọ́kọ̀láyà tó ń wojú Ọlọ́run fọmọ bíbí, bẹ́ẹ̀ ló ń dáàbòbò obìnrin nínú oyún títí dọjọ́ ọ̀kúnlẹ̀. Jobelyn yóò ràn ọ́ lọ́wọ́ lórí àwọn àìsàn ẹ̀jọ̀dẹ̀jọ̀dọ̀ àti àwọn àìsàn aṣekúpa ní gbogbo. Kojúmọ́ bá ti mọ́, yára gbé Jobelyn lura. Bí kò bá sì lọ́wọ́ ayé nú, ìgbà ọdún kan ni kébékébé ni ìwọ àti ìdílé rẹ yóò máa ta bí ẹja lónìbú. Jobelyn kò sí lára egbòogi tó ń wà sọ̀kan tán tó ń dùn mí sára. Iléeṣẹ́ Etorefa Product Limited tojúlé kọkànlá òpópónà Dípẹ́ Olú ní sọ̀dọ̀ òpópónà Ọbáfẹ́mi Awolowo Lẹ́kùn Kẹjà nílùú Èkó ló ń gbé Jobelyn jáde. Kóró Jobelyn ló wà fún àwọn àgbàlagbà tó lómi ni tàwọn ọmọdé. O sì lè rí Jobelyn rà láwọn ilé ìtajà egbòogi òyìnbó ńláńlá jákèjádò ilẹ̀ wa Nàìjíríà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ yára lọ rí dókítà rẹ báyìí báyìí. Jobelyn, egbòogi tára ń fẹ́.